Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Bàbá tí ìdàpọ̀ Ẹ̀mí Mímọ́ kó pàdé yín, kó pàdé wa. Ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, bẹ́ẹ̀ ti fi àánú yín fi ayọ̀ kó wá wọlé. Gẹ́gẹ́ bí a ti pa láṣẹ pé látọjọ́ ìsinmi lọ́jọ́ ìsinmi láwọn máa fara hàn níwájú rẹ̀. Kò ní ìtòní káyé kó jókòó gbóyọ̀ kí gbogbo ikú wọlé kó sí ẹ̀. Ọlọ́run ọjọ́ ìsinmi gbogbo kó tẹ́ ṣẹ́ ọkùnrin fóbìnrin fọmọdé àti àgbà lónìí ẹ má jẹ́ ògbérí mọ́. Àwọn okùn tó lè máa dí ìṣeré lọ́wọ́, ogun àdúgbò, ogun ìlú, ogun ìpínlẹ̀, ogun orílẹ̀-èdè, lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ní àṣẹ wọlé. Nínú ìjọba rẹ yìí, Jésù Kristi ọmọ Ọlọ́run, má jẹ́ ká báyé mọ́ bàlújẹ́, má jẹ́ ká dàbáyé ṣe là. Olúwa má jẹ́ àbáyé jẹ́yà tí wọ́n jẹ. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Israẹli, Ọlọ́run pé bàbá wa Bíléwù ní ọmọ ṣọ̀fà. Àsìkò èèyàn ló kọ̀ fún Abraham. Àsìkò wípé kò sí àìní fáwọn tó bẹ̀rù ẹ̀. Àìní àti òṣì jẹ́ kó dágbére fún wa. Ká má fa ìní sí ọ. Ká má fi òṣì sí ọ. Gbogbo bí tí ẹ̀tọ́ wa wà, ẹ̀tọ́ àwọn ọmọ rẹ níbi iṣẹ́ níbi òwò, ọwọ́ agbára rẹ, Olúwa fi gbà lé wọn lọ́wọ́. Ìwọ ló ń bá wa tú ló fi ń tú, ìwọ ló ń bá wa dè tó fi ń dè. Gbogbo tí bá gbọ́ wà ní ká má jò yá lójọ ìwà. Bẹ́ẹ̀ tí kó wa sí abẹ́ àpò nípa ikú àti àjíǹde rẹ. Bí kò bá ń pẹ́ bẹ́gbẹ̀rún àwọn abọ̀rìṣà tó bá lọ́wọ́ Ọlọ́run ó máa kída ìlà. Ǹjẹ́ ló kọ Jésù lọ́mọdé lágbàdo ọkùnrin àtòmìnrin má jà púpọ̀ ní. Ká má fọjọ́ ọlọ́jọ́ lọ. Pápídà tó sọ níbi. Ìwò níbi àti wọnú ọ̀sẹ̀ ìkórè lọ bá wa rè kọjá. Yẹ ká láyọ̀ nínú rẹ̀. Ní ti ìlérí àti májẹ̀mú rẹ̀ láti ní orílẹ̀-èdè kọjá. Láti gbà ọ́ lọ́wọ́ àwọn anilára. Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́ gbé àwọn ogun ọ̀run dìde, ogun ayé tó halẹ̀, gbogbo àwọn ọmọ Ọlọ́run lórílẹ̀-èdè yìí ó yá fógun ọ̀run bá wọn wí. Má jẹ́ àjí àbẹ́ni tí ò ní lára. Kálá ìgbàgbọ́ má jírí ọ̀rá wa. Gbogbo ìjọba Hẹ́rọ́dù, ìjọba Fáráò lórílẹ̀-èdè yìí, ìjọba mílíọ̀nù lórúkọ Jésù akọ́kọ́ fa aníláyà pẹ́rẹpẹ́rẹ. Mo fi ọ̀rọ̀ náà létí mo sì bá ọ sọ̀rọ̀. Olúwa fa ìjọba náà ya. Kára kó tù wá. Gbogbo olùkòdì orílẹ̀-èdè ìbàjẹ́ àbáwọn nígbè wọn. Ayọ̀lẹ́ fi máa jáde. Ayọ̀lẹ́ fi máa wọlé. Ayọ̀lẹ́ fi máa sùn. Ayọ̀lẹ́ fi máa jí. Agbára kò sí ìbò wa. Ògbó ni fún wa lóko. Jésù Kristi Olúwa wa. Àmín.